Aláròyé máa wí o. Peter Obi máa tó wá darapọ̀ mọ́ PDP. Alimodu Sheriff, gómìnà ìpínlẹ̀ Borno tẹ́lẹ̀ Alhaji Alimodu Sheriff ti ní pẹ̀lú ẹ̀rí gidi tó wà lọ́wọ́ òun, ó ní láìpẹ́ rárá ní olùdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party. Peter Obi máa tó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP tí yóò sì díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027 lórúkọ ẹgbẹ́ òṣèlú náà. Lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló sọ ọ̀rọ̀ ọ̀hún. Alimodu Sheriff ní ẹ̀rí gidi wà lọ́wọ́ òun wípé láìpẹ́ yìí ni Obi àtàwọn olólùfẹ́ rẹ̀ gbogbo káàkiri orílẹ̀-èdè yìí máa wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP kó bá lè díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lórúkọ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2027. Sheriff ní pẹ̀lú ẹ̀rí gidi tó wà lọ́wọ́ mi nípa Obi, ó máa tó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP láìpẹ́ yìí. Ìdí ni wípé nínú ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ìyẹn ADC tí Alhaji Atiku Abubakar wà, ó ti sọ wípé ipò ààrẹ orílẹ̀-èdè yìí ló wù òun láti díje dù. Bẹ́ẹ̀ ni Rotimi Amechi náà ti fìfẹ́ hàn gbangba wípé ipò ààrẹ orílẹ̀-èdè yìí ló wù òun láti díje dù. Bẹ́ẹ̀ ni Obi kò tún lè padà sọ wípé òun fẹ́ jẹ igbákejì fún ẹnikẹ́ni mọ́ lórílẹ̀-èdè yìí nítorí tó ti jáde dupò náà gẹ́gẹ́ bí ààrẹ. Ó máa tó fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP kó bá lè láǹfààní láti dupò ààrẹ lásìkò ìbò ọdún 2027. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Peter Obi àtàwọn olóṣèlú jàǹkànjàǹkàn kan lórílẹ̀-èdè yìí lọ dá ẹgbẹ́ òṣèlú alásopọ̀ coalition ADC sílẹ̀. Èrò ọkàn wọn ni wípé àwọn máa lo ẹgbẹ́ òṣèlú tuntun náà láti fi gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu lásìkò ìbò ọdún 2027. Kí wọ́n tó dá ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ ni Obi pàápàá ti ń sọ wípé ipò ààrẹ orílẹ̀-èdè yìí ló wù òun láti dù lásìkò ìbò ọdún 2027, ṣùgbọ́n kò jọ wípé ó máa rọrùn fún òun láti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú náà nítorí tí àwọn olóṣèlú jàǹkànjàǹkàn bíi Alhaji Atiku Abubakar, Rotimi Amechi àtàwọn mìíràn náà ti sọ wípé ipò tí Obi ń fẹ́ gan-an làwọn náà ń fẹ́ nínú ẹgbẹ́ òṣèlú náà.